Sio Alabi Ajibola Omo Odetola ne Oruko. Omo kene yon shen pati ya ye tu ma ma tu ma announce ya tu ma tu ma mwen yon. Omo ti mo. Omo de mo lu ti Pasuma ti wakwe la ti kwara ne. Me oru. School ti ili we ti Pasuma lo. Ati so ni ye Aimoye igba. Be Muslim mission. Ni Mushi. Ele we akoko lo ti Oloyinbo pe primary school. Nigba ta kawe ta se odun mefa nbe. A lo si Nigeria mode ni Joro. So awon e gugu kini la awon eyan ti mo. Ni Joro yen ta ti se ton ni 1984 lati gbe gba Fuji. Won se nkan to new. Si awon eyan to sun mo Pasuma dada. But tori pe alati ma tun ma bere alati tun ma so tori awon eyan to tun sese join e to se se join e pe ka feran Pasuma e pe ojojumo ni fan po si so awon to ti mo tele awon e ti mo awon mi ti o le to tun sese de e tun gbodo salaye fa awon na ni tori ni Yoruba yi so pe omi ogbodo ton ninu amu e tori alejo ti n wa ni wa gbogbo gba o to Egbomi amu mi je kokan ye le male omi a ma deku ogudo ma ro sile to da wa lejo ti yi se to ba tin lero to po ogudo ma explain ni moro e se je ko sa won to se de ti won mo ye ogudo mo pa e ogudo mo ya sa yin ti o mo abi ba o abi o Wani tabere bere pe iru se wo ni e kokko se ni kekere nigbati a ti mo bi tori ohun re pe awon pe kan ra so pa won ni won ba ati pe ise wo lo tun wa wu ni da keji bere meji ni da ro lokan pe to ba to time bo iru se bai lo hun olo to wa so yin di irawo to pe so iko je wa ni nko lo se ni pe fìgbà kankan ronṣẹ́ kan ná tẹ́lẹ̀ nígbà tí mo ṣe tán ní secondary school mi yẹn ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ Fuji immediately ọdún tí mo jáde gangan ọdún 1984 kò yí so ọdún yẹn náà ni mo ti bẹ̀rẹ̀ sí ní sáà gbọ́ Fuji tá a kàn gbé ńgbà bí kí ẹ̀kọ́ máa ṣe ládùúgbò máa kọ́ ní kiri inú kiri kò yí. But she won 1985. Oh, I know our 2 year old lost the World Cup, Golden Eaglet. Golden Eaglet. First World Cup, I won as in Golden Eaglet, I won Eaglet, I won KKK. She won so the under 17, didn't it? Koye, oh, I know our 2 year old lost. Ní 1985 yẹn torí gbogbo táìmù yẹn mo ti ń mú dọ́gbọ́n ṣubẹ nígbà bọ́ọ̀lù kò yẹ yín nígbà yẹn àti ṣe dọ́gbọ́n ṣubẹ nígbà bọ́ọ̀lù pẹ̀lú àwọn fàtà àtẹrẹ àjọ wà lábú èdè ni àbú èdè yẹn wà ní ṣogúnlẹ̀ kò yẹ yín àjọ wà lábú èdè ni pẹ̀lú àwọn túndé ìlàyàn àwọn fàtà àtẹrẹ àwọn àpọ́bò ìrìn jonathan. Kò ìgbà tó máa kó wa dé camp wọn mú ìyànbí abẹ mẹfà lọdọ wa ní àbú èdè nígbà yẹn ìyànbí mẹfà lòun lọ sí camp so ìgbà tó lè máa choose láàrin àwọn mẹfà tó kú látọdọ àbú èdè látọdọ wa yẹn ìyàn méjì péré náà mú tó bá bá wọn lọ ìyàn méjì tó ń gbà yẹn lẹrẹ òun ni fàtáyà tẹrẹ àti jonathan gbogbo rẹ. Sàwọn méjì tó ń gbà yẹn àtàwọn mẹrin tó kù wọn láti dára padà
So my lord, there's that man to go for that. So we don't go. I want to go and share football with you. On the menu, we are the back to morning. Straight, we go for our face. We are fully. Yeah.
aso to ni nkan fe wo ati yamu e atawon ore won laju na wo ori stage na laju te paro se ti won gbogbo e la wa wo pe eni yin ma wo se en ti mo like lo wa ko ira dugo wa ma wo eni o ti le wa to na wa to a ma wo cha aja mo jare pe mo ri won daada lojo e mo ri giga mo ri da mo wo e gidi ti to para sile so gbogbo awon kini baba Alhamdulillah. Oga mi ti ni ah oga mi ni o brother mi ni won to le oga ni won ke wa agara oga to le o be ni o e si adupe eh won ni ka tun bere lowo yin pe kini nkan agbade ti bere ere buji nkan to je ah to dun yin ti pe abi ki pada ni abi ki ma lo mo ki ma korin mo ni pe kini Oh, automatic challenges. Our challenges will be face. Our obstacles will not be a lot of way that escape through. Baba, me can lose a show. Come jambe. Come go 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 instrument. Come go mixer. Come go jazz. Oh, tadu mo tamati loko. Me can go. Come go. Nínú jàǹgó tá ń kó rẹ̀ṣẹ́ sí inú ẹ̀ ló mọ bá lè máa wà inú ẹ̀ làwọn náà ọ̀gá máa jókòó wájú jàǹgó. Bí kí jàǹgó bàjẹ́ sọ́nà kẹ́ẹ̀pẹ́kẹ́ tó débi pati kó ní pati ní ẹ̀ gbọ́dọ̀ kọrin fún ọmọ máa fi gbogbo nǹkan dàrú ẹ máa sọ wọ́n ní kọ́ gbé yín lọ kóòtù kọ́ gbé yín lọ police station. Gbogbo yẹn lèèyàn ti fèsì bàbá tọ́lọ́run sọ pé a ní máa ní ṣọṣẹ́ mọ́ wà lẹ́yìn ẹ̀. Mo ti fẹ́ ọdún kan ti wà rí tí mo fẹ́ ọdún ìwé àtúnú àwẹ̀ ní abiléyà ni tó yẹ kí n lọ ṣe àwọn eré kan mi mo fẹ́ àwọn òkè mo fẹ́ lọ ṣe rírakùrẹ́ mo yẹ ń lo best 230 first car mi nìyẹn best 230 ní ẹrú ọwọ́ kókó rà fún mi nígbà tí mo ṣe ọ̀rọ̀ bọ̀ kíbọ̀ ní 95 bí 96 àbí 97 lọ́dún náà. A fẹ́ lọ kọrin ní Àkúrẹ́. On my way lọ sí ọ̀rẹ́. Bẹ́ẹ̀sì yẹn accident. Àwọn apẹ́ ká tó dé ṣó Àkúrẹ́. So àwọn tẹ̀ ti ṣe rí ọ̀sán tán níbẹ̀ Àkúrẹ́ yẹn tó yẹ ká padà sí Kòròdú. Lálẹ́ mọ́jú ọ̀sán ní Àkúrẹ́ yẹn ní stadium. Stadium tó wà lákúrẹ́. Ni wọn ti fẹ ṣe ṣóò ọtọsọ a lè máa lọ ṣe talẹ ní Kòròdú town hall lọdún náà lọ so tó nípa pẹ ká tó dé Àkúrẹ́ torí mọ́tò ní accident nígbà tá a máa fi débẹ̀ ẹ tó ní pati Àkúrẹ́ station ló gbéra lọ wọn tà dé station. Tàbẹ̀ sí ní sọ̀rọ̀ kí ló ń pẹ́ kí ló ń ṣe nǹkan báyìí ní nǹkan báyìí ní nǹkan tán ní kílé kan kílé tán. Ẹ fi sẹ́yìn káàtà nà lítà a máa gbọ́ ọ̀pọ̀ tó fẹ́ sọ. Mo tẹ̀lé ní Kòròdú táwọn lálẹ́. Nígbà tí wọ́n ti di bí aago mẹ́fà aago méje tó yẹ kan fi mílẹ̀ wọ́n ní DPO ti lọ lé pé tí DPO bá dé àwọn ò lè ṣe nǹkan kan. Bọ́ wọ́n lọ lọ́ọ̀kì mẹ́wọ̀n kò lè lé lálẹ́ ní Kòròdú. Dátà Àkúrẹ́. Ẹ máa kà pàrọ̀ fúnra wa, ó kún àlè máa rántí o. Wọ́n ò fi mí lẹ̀ ọ̀ǹtì àárọ̀.
so mi le lo show ikorodu yen ma to ma fi dibe ijo keji ijo keta letter ni mo ri latodo lawyer fa won ni patipo be ni pe won su mi pe mo breach of contract mo gba ere mi o wa baba ki me la fe ka me lo la fe ka baba mo ti ran ti odun nkan to le kiran pada lenu se ipo gan ko to ran ko ko fe lu e wa ko ma ri bi ere ni a ko wa da bi awada ni mo ran ti odun ko ba 1985 abi 1980 no ti abasha so pe o ke tawon eyan ni ko lo to da ko fe o le ta abasha so pe anybody ti won ba ti mu kere ko kere ko so ni jo yen ni mu se won mu ana to mu si police station loso lodun na lohun nigba to ba fe di bi 1 hour abasha ko announce ni pe gbogbo an to ma ti ko fun kini riot yen o te pe nkan to mu fun ni e won gbodo fun won le 5 months, 6 months. No more lonely police station. 6 months. Lolo son, yeah. Lolo son. Oshubefa. Boye, boye. Oshubefa. No more lo. The police station, Lolo son. 6 good months, you say. Because I'm not going to be able to free anybody. To want back to move. They're going to come home. From the good time to move. Àwọn fáyọ̀ tí a wo ṣe nǹkan kan àpọ̀jókòó níwájú ilé kan àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀rẹ̀ pé ká dìde ká wọlé ní àṣemádìde àjọ àṣe wọ́n ṣe kú wa ní bóyá àbí mẹ́rin. 6 months ni mo lò níbẹ̀ ṣé pé èèyàn tó kéèyàn dé kéèyàn lọ fún òun ṣe mọ́ tí ò ní máa rò pé bóyá ìyá kan ló ń sàṣe àbí kinní kan ló ń ṣe kinní kan tó lórí àbò olórin ẹgbẹ́ kan ló ń sọ pé sàṣe ẹjẹ́ pé tó bá ti mu ìwálé òun á lè máa ráyè ṣe tòun kò torí pé gbàgbọ́ wà pé ọ̀là àbí ọlọ́run fúnra rẹ̀ ní ẹ lò kò yẹ tọ́lọ́run fúnra rẹ̀ bá ti ní ẹ lò gbogbo nǹkan tó bá pàdé lọ́nà máa dàbí ìgbà tó ń ṣeré ni. Èyí ti pàdé oríṣiríṣi gan àwọn èèyàn kan rí pé Pasuma ń bí Pasuma lọ́hùn Pasuma ń bí Pasuma lọ́hùn ojú rí bàbá kò ká dúpẹ́ tí wàá pé ojú rí àpàdà ń jèrè ẹ̀ tó láwọn kan tójú wọn rí tí wọn ò jèrè ẹ̀ wà. Torí ẹ̀ mo ṣe kọ́ inú àwọn ẹni àtúrẹ̀ àwọn ni mo ṣe kọ́ inú àwọn ẹni kan tó mo ní ọ̀nà tí ń lè fi gbà yín lọ́hùn kúnlé ó pọ̀ lára ẹ̀rí tẹ́tí listing àwọn kan ṣiṣẹ́ tọ́lọ́run òfin wọn. Lójú wọn káfífẹ́lẹ̀ ìtàṣọ́gbọ́ra ọpẹ́ fáláwòrà tó fi ṣe ẹni ẹni o lójú mi tí kò kí n ṣe ẹ̀yìn mi. Àwọn tó bá tọ́ yí ọlọ́run mọ̀ ọmọ fi ṣe mi lójú mi ni pé torí kò nífẹ̀ẹ́ mi. Àìmọye àwọn tẹ́ pé iṣẹ́ ìwọ̀n àfiṣẹ́ ìyìn wọn kò dẹ̀ sí nǹkan tó fi ṣe fọ́lọ́run. Ṣé ẹ gẹ́t? Kò lè sẹ́gbà fẹ́fẹ́ ṣe fọ́lọ́run tó ká dúpẹ́ tí wa tọ́lọ́run fi ṣe yìnwá ni tó ń kọ́ sẹ́yìn ti rí pọ̀ ẹ̀wọ̀n lè wọ́n nìkan kọ́ lórí àwọn àwọn tó ń rí tẹ́ pé wọ́n lè ìtàn rí la fi ń pa á sẹ̀ àwọn ò lè fi pa àtọ̀ kankan tí bá bí wọ́n ṣe tẹ́ máa ta ló fẹ́ pé wọ́n ṣe tàbí ò lè fi kàn fẹ́ bí wọ́n ìbẹ́ tó bá wà òkè náà ń pèsè tàbí òkè wá sọ̀rọ̀ nígbà sẹ́yìn wà òkè lẹ́fẹ́ bí pé kí ló ti fẹ́ sì rí so oríṣiríṣi pọ̀gbọ̀ àrà mi ìrírí ni lóòótọ́ mo ṣe tán kékeré. Àwọn gbogbo àwọn irú àwọn gbogbo àwọn ọ̀tá sọ fún yìí àti ìsọ ń ta gan mi ò pẹ́lú mi gan gbọ́rí first time tẹ́lẹ̀ mi torí ẹ̀rìn tó yìn fi jẹ́ tó yàtọ̀ ìran pé orúkọ tá ẹ sọ ètò yìí nǹkan tẹ́ èèyàn sọ ń bò mí rí gan á wá sọ ń bì torí ìrírí mi la pè kí ló rí rí kí ló ṣẹlẹ̀ sí ẹ rí kó tó ní bó ti dì í so orúkọ tẹ fún ètò yìí my experience ní nílé òyìnbó ìrírí mi ni ó máa ń gbogbo àwọn nǹkan kan wà tẹ pé tó wà láyìíká ẹ táwọn èèyàn mí ò mọ á jẹ ọṣọ jáde téèyàn bá rédí àti sòótọ pẹlú ètò tó ń gbé wá rédí àti ṣe òdodo pẹlú ètò tó ń gbé wá sórí ẹ tó fẹ́ ṣòdodo pẹ̀lú wọn. Ìtàn ńlá nìtàn yìí o ìbáṣepọ̀ ó dì. Ni mo ti jẹ́ báńkì pàṣẹ mi ò sí ẹgbọ́ nǹkan tó jọba yìí. Bàbá ó dì kù gan ó pọ̀ gan bí ìlànà akọni ká sọ yẹn náà ni ó pọ̀ gan
Ọpọlọpọ ọdẹ mi gan mọ̀, mo dúpẹ́ fún mo tún mọ̀ lọ́dún. Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o.